Asofin Solomon Olamilekan Adeola tó ń ṣojú fún agbègbè ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ alága ìgbìmọ̀ asòfin lórí ìfọwọ́sowọ́pọ̀ ti fi ìmọrírì àtọkànwá rẹ̀ hàn sí àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn aṣojú ìpínlẹ̀ àti àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n kí i kú ayẹyẹ ọjọ́ìbí ọdún márùndínlọ́gọ́ta tí ó ṣe lókè èèpẹ̀. Nínú ọ̀rọ̀ asòfin náà tó tún jẹ́ àrẹ̀mọ ti ilẹ̀ Yewa lápapọ̀, ìyẹn asòfin Solomon Olamilekan Adeola ló ti fẹ̀mí ìmoore rẹ̀ hàn tó sì ní inú òun dùn lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ìkóríyá ni òun fi ṣọpẹ́ fún Ọlọ́run, pàápàá jùlọ ààrẹ orílẹ̀-èdè Bọ́lá Tinubu, igbákejì ààrẹ Kashim Shettima, ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin Godswill Akpabio àti abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas fún ti ìdúrótì àti ìgbárùkùtì tí wọ́n ṣe fún un nípa ti ọjọ́ìbí ọdún márùndínlọ́gọ́ta èyí tó pé lókè èèpẹ̀. Asòfin yìí yóò tún ṣaláì dúpẹ́ lọ́wọ́ àwọn asòfin tó kù, àwọn ọmọ ẹgbẹ́ nílé ìgbìmọ̀, àwọn gómìnà ìpínlẹ̀, àwọn alákòóso, àwọn adarí ìgbìmọ̀ káàkiri, àwọn lọ́gàlọ́gà ilé-iṣẹ́ ńláńlá, àwọn orí adé, àwọn ẹkùnjẹkùn pẹ̀lú àwọn onínúure tó jẹ́ olólùfẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n kí i fún tọjọ́ tí wọ́n bí i. Asòfin Solomon Olamilekan Adeola ò ṣaláì fi kún un pé ìgbárùkùtì àti ìwà dáadáa tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi hàn fún òun nígbà ọjọ́ìbí òun jẹ́ nǹkan ayọ̀ tó kún inú ọkàn òun dẹ̀dẹ̀. Lẹ́yìn tó sì fi kún pẹ̀lú ìlérí láti túbọ̀ máa ṣe iṣẹ́ òun fún aráàlú tọkàntọkàn pẹ̀lú pàápàá fún àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn. Ọlọ́jọ́ìbí náà wá gbà á ládùúrà wípé kí Ọlọ́run Olódùmarè ó ró ìlàkàkà àti ìgbìyànjú tó lórí tẹlẹ́mù ilẹ̀ yìí, kí àdúrà ó gbà kí àgbéga àti ìdàgbàsókè ó lè túbọ̀ bá orílẹ̀-èdè yìí fún ìgbáyégbádùn àwọn èèyàn ilẹ̀ yìí ó lè wáyé ní ìrọ̀rùn.